Sinimá ti tún fake life ayé irọ́ ọmọdé gan lọ́wọ́ ìṣàyè ẹ̀rí àríta kìtì ní tẹ́bà wò fake life irọ́ ni wọ́n fi ṣàyè wọn. táyọ̀ kọlu gẹ̀ẹ́tì ó tún fẹ́ bá géètì mi jẹ́ kí ló ṣẹlẹ̀ láàrin ẹ̀rọ lọ. sinimá náà ta wí dẹ́. kó tẹ̀ kí wọn lọ. 100% comedians of Vegas sani. ẹ̀wọ̀n ní security night guard tí ológun. ó fẹ́ dára ló wẹ̀wù. ọkọ̀ tún lé lẹ́yìn. ọ̀daràn olùkọ́ olódò tí ọmọ nǹkan. ṣé tọ́lá ló fi gbé sí àbá ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa ń sọ fún wọn yí padà sí pásítọ̀ àbọ̀ yí padà sáfà onídìrọ̀ ìṣòro ló mú wọn yí padà àwọn àpè àwọn ọ̀rẹ́ mi wọ́n bí ní kó tó lè ṣe wọ́n dúró tí o ẹgbẹ́ mi parí jẹ́ owó tí wọ́n fún pápá jù ọ̀sẹ̀ ìgbìmọ̀ dúpẹ́ lọ́wọ́ Madam No Network, Kunex Monokele, Lakomoba Dubai, Mario Lodo, Sis Quadri, Olamide Kanyina 220, Sani Wolagade Ogboluka, Atramata, Babati, Aidiogo, Yetude Wumi, Alaji Suleiman Adiota Wewe, Cookie Smart, Ida Bless, Osi Manuel, Kasima Deshina Kesi Jagaban, Agoro Musba Oyina Monaba Pauja, Siroma Kanagi, Atibebelo, nínú sinimá láìta àgbẹ̀ àkọlé ẹni fake life ayé irọ́. ó sì lọ jàre oníranù èmi àṣeyẹ fún wọn ó jẹ máa gbẹrin ìgbẹ ẹ fi fún lọ́wọ́ èmi sọ pé yẹ. ọmọ tí bọ́rọ̀ fi fún gbà. sinimá tuntun fake life ayé irọ́.